ẹ̀yin tèmi a kú oríire àná o tí wọ́n fi tú olóyè wa Sunday Adeyemo Ìgbòho ṣàsílẹ̀ ní ìlú Benin lánàá fún ìtọ́jú tó péye. Ọpẹ́ ni fún Ọlọ́run Elédùmarè o, a mà dúpẹ́ o, ọpẹ́ ni fún Olódùmarè. Bó tilẹ̀ jẹ́ wípé kò tí ì tán pátápátá, àmọ́ eléyìí tó sì ṣẹlẹ̀ yìí nǹkan gidi ni, nǹkan ayọ̀ ni. Ọlọ́run tó dẹ̀ ṣe eléyìí, òun ló tún máa ṣe èyí tó ń bọ̀ o, tí ìtúsílẹ̀ náà tó máa tán pátápátá láìkù kankan. Bàbá wa Ìgbòho ṣà owó bàbá Dámì, wo kú oríire o, wo kú oríire lẹ́ẹ̀kan sí. Oríire kò ní dìbàjẹ́ o, ní rírú eléyìí mọ́ o. Àbí wàá sà ti fi ojú rí àwọn ọmọ rẹ. Ẹ̀yin tèmi, ẹ bá mi kọ́mẹ̀ǹtì sí eléyìí, kẹ bá mi fi dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa wọ̀nyí nìkankan. Bàbá wa Prọfẹsọ Bánjí Akíntóyè, ẹ ṣé o bàbá, a dúpẹ́ o. Ọlọ́run á tú ilé àti ọ̀nà rẹ ṣe o. Bó ṣe jẹ́ alátìlẹ́yìn fún olóyè Ìgbòho ṣà àti fún gbogbo ọmọ Yorùbá, Olódùmarè náà á ti wọ àti àwọn ìdílé rẹ lẹ́yìn o. Yorùbá nation aṣojú rẹ o. A dẹ̀ tún dúpẹ́ o lọ́wọ́ pòfẹ́sọ̀ wa yìí, Wálé Adéníran. Ẹ ṣé o bàbá, ikú ò nípa yín, àrùn nípa yín o. Ilé ọ̀tẹ̀ ọ̀nà yín kò ní bàjẹ́ o. A mà tún dúpẹ́ lọ́wọ́ pòfẹ́sọ̀ wa Wọlé Ṣóyínká, ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. O ṣé o bàbá, ilé àti ọ̀nà rẹ náà kò ní bàjẹ́ o. Yorùbá nation náà aṣojú rẹ̀ wá aṣojú gbogbo wa o. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn ọmọ Yorùbá nation pátápátá. Ẹ ṣeun o, a kú oríire o. Èmi olólùfẹ́ yín náà ni o, Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété. Èmi èjìrẹ́ òrìlà kí ọba ọmọ. Inú mi dùn o. Ẹ̀yin tèmi, ẹ má ṣaláì bá mi kọ́mẹ̀ǹtì sí ètò kékeré yìí láti fi dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí. Ẹ ṣé o, ó ti di sí.